márùndínlọ́gbọ̀n ní alphabet tó wà nínú èdè Yorùbá. A, B, D, E, F, G, B, H, I, J, K, L, M, N, O, P, R, C, Sh, T, U, W, J. Camilla, ṣó ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Gbogbo ẹ̀ lápapọ̀ wá jẹ́ 25, márùndínlọ́gbọ̀n. Ó yá ká lẹ́ẹ̀kan sí ká lè fi wo bí o ṣe mọ̀ sí. Abidi, ó yá ká. A, B, E, F, G, B, H, I, J, K, L, M, N, O, P, R, C, Sh. T, U, W, I. Hu, kì í ṣe hu, hu, ulé, sọ pé tí, wí, yí. Tí, wí, yí, tí, wí, yí. Àwọn lẹ́tà eléyìí tó tí mọ̀ òun ni hí, ì, hí, ì. Ó yàtọ̀ síra wọn. Pípè wọn ó yàtọ̀. Àkọsílẹ̀ wọn ó yàtọ̀ síra wọn. Hí, ì, hí, ì. H òun ni hí. I ó jẹ́ ì. Ṣó ti yé ẹ? Bẹ́ẹ̀ni mi. Ó ti yé ẹ. Ẹ jẹ́ kí n kà á lẹ́ẹ̀kan sí. A, B, D, E, F, G, B, H, I, J, K, L, M, N, O, P, R, C, Sh, T, U, W, J. Ṣó lè kà lẹ́ẹ̀kan síbẹ̀? Ó yá. A, B, D, E, F, G, B, H, I, J, K, L, M, N, O, P, R, C, Sh, T, U, W, J. Tí, U, ó yá sọ bẹ́ẹ̀. Tí, U, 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 wí, yí. wí, yí. Àwọn lẹ́tà mẹ́rin tó gbẹ̀yìn alifábẹ́ẹ̀tì èdè Yorùbá ó ní tí, U, wí, yí. The 4 last letter tí, U, wí, yí. Tí, U,
oui, J, Ti, ou, oui, J. Ti, ou, oui, J, Hi, I, Hi, I, hi, I. Hi, I, Ṣó ti dá méjèèjì yẹn mọ̀? bed, Ó dá mọ̀ dáadáa. Ó dẹ̀ lè kọ́. Ó yá kọ́ he, I, he. Ó yá write it on the board. Kọ sí ojú pátákó. He, Hi, I, he. Òun ni eléyìí H tó kọ.